ohun tí mò ń sọ dàbí kò yíra mi sórí ní ẹ̀bọra tó wó sùsù tó káyàwó mi dákun nígbà tó bá dé ta ni ò lè pa ibi tí sẹ́ẹ̀nì yẹn wà ní olùwà káàkiri ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe kí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tú. dáwọ́ rẹ̀ Ẹ̀gbá Orun mi dà. mo gbé ẹ bá mi wá mọ́rẹ́ mi bí mọ́rẹ́ mi tí ọba tiẹ̀ lájà ń sọ̀rọ̀ ẹ bí ọba lájà ń sọ̀rọ̀ nú ẹ bá mi wá ẹ dákun. àwọn ọ̀dọ̀ àwọn tá a ti lè wá àwọn jí máa ní kọ́ lọ sọ ọ̀rọ̀ tẹ̀wọ̀. kájà sọ pé wọn ọjà kọ ayé ọ̀títà kò wá láti di lòlò. ọ̀rọ̀ ẹ ti yé ẹ máa gbúrò tiwa náà lọ́hùn. orúkọ rẹ̀ ó sàn ju wúrà àti fàdákà. bẹ́ẹ̀ tó bá yẹ pé mò ń gbúrò ẹ̀ sí dáadáa ni kò bá má dùn. iṣẹ́ tó rán mi náà mo ní wàá jẹ́ fún padà pé mo ti jíṣẹ́ tó rẹ́ mi o mo ti lu bàbá mi lùbà mo lu bàbá mi o abirọ́ni. kí ló mú ilé ní báyìí ṣé mo ṣe nǹkan tó bá àjẹlà ní mẹ́wàá ti ṣẹlẹ̀ ṣé ènìyàn tó wà ní àyè tó lọ gbàrú. èyí ṣe ní pariwo inú abọ́ ẹlẹ́tà ni mo fi sí èmi ni mo sì dábọ̀ mọ́ nǹkan ti ṣe mí ọjà